Olódùmarè, ìbà bàbá mi Ọbàtálá, ìbà gbogbo òrìṣà. Orúkọ mi ò yí padà, ajé ńlá, àjẹ́ ńlá. Ìtẹ́ ẹ bá ti pè ní kò sí ìtí mi ò ní jẹ́. Lónìí mo fẹ́ sọ̀rọ̀ nípa òrìṣà ìbejì. Bí n bá bèjì rẹ o, inú mi á dùn o, torí ẹ̀rù kò bà mí o. Rárá o, rárá o, àyà kò fò mí o. Rárá o, rárá o. Èjìrẹ́ ará ìsokùn, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Owó ilé alákìsà, sálákìsà tó nígbà aṣọ. Téèyàn bá wá láyé wá tòṣì. Tó yẹ pé kádàrá ẹ̀ báyìí, àyànmọ́ tó ní ò dáa rárá. Tọ́lọ́run bá máa ṣàánú ẹ̀ tó bá bí ìbejì. Ọjọ́ tó bá bí ìbejì yẹn, kádàrá ẹ̀ máa yí padà. Ara àwọn tó fi sọ pé owó ilé alákìsà, sálákìsà tó nígbà aṣọ. Ìbejì, òrìṣà làwọn ọmọ yẹn o. Òrìṣà ni wọ́n o. Bẹ́ẹ̀ bá mọ̀, tewúrẹ́ tàgùntàn, tasínwín ti wèrè ló máa ń bímọ. Tẹranko tèèyàn ló bímọ. Ṣùgbọ́n ẹni bá ti bí ìbejì, ó ti kúrò nínú tajá tẹran tó ń bímọ. Ó ti bọ́ sípò àwọn ọba aládé. Èyí ló jẹ́ pé gbogbo ọba aládé, gbogbo ọba, gbogbo olówó, gbogbo bọ̀rọ̀kìnní, gbogbo èèyàn tó lẹ́fùn léèkánná, bọ́ọ̀ bá ìtí bí ìbejì, wọn ò tí ì wáyé wá o. Ló ṣe jẹ́ pé gbogbo àwọn ọba pátápátá ló máa ń fẹ́yàwó jọ. Nítorí pé kíni? Wọ́n fẹ́ bí ìbejì. Olóṣèlú á fẹ́yàwó jọ, wọ́n fẹ́ bí ìbejì. Àwọn tálíkà gan-an, wọ́n fẹ́ bí ìbejì. Torí ẹni tó bá bí ìbejì, ọlá ẹ̀ máa lékan, oyè ẹ̀ máa lékan, iyì ẹ̀ ó máa lékan, gbogbo nǹkan tó bá ní ó máa lékan. Ìbejì kì í ṣe ọmọ tẹ́nibọdì ń bí, Olódùmarè ló ń fi fún ni. Ẹ gbọ́, Olódùmarè ló fi fún ni. Béèyàn bá bígbà ọmọ, ọjọ́ tó bá bí ìbejì, gbogbo orúkọ ọmọ tó kù ó máa dàfí sẹ́yìn tẹ́gùn fún ṣọ. Orúkọ ìbejì lọ́mọ máa fi pè. Ẹ máa gbọ́ bàbá ìbejì, ìyá ìbejì. Ẹ̀jẹ̀ ìgbéra yín pé àwọn ọmọ tó ti bí tẹ́lẹ̀ ńkọ́, kí ló ṣe wọ́n? Torí pé kò sẹ́ni máa bí ìbejì tí ò ní lókìkí. Ó máa lókìkí. Ó máa lókìkí. Kò sí bó ṣe lè pa àṣà run, wọn ò lè pa ìbejì rẹ o. Olófi jẹ́ pé tí páítọ̀ gan bá bí ìbejì, táàfà bá bí ìbejì, ó máa ṣẹ̀wà ìbejì ni. Wọn ò tí ì bí àyànrá. Kéèyàn bá bí ìbejì tí ò ní ṣẹ̀wà ìbejì, ó máa ṣẹ̀wà ìbejì. Ó máa ṣẹ̀wà. This is custom. Ara àwọn ìṣe àti ìṣe wa tí wọn ò lè parẹ́ láéláé ni. Lónìí, wọ́n sì ń ṣọdún ìbejì. Bẹ́ẹ̀ bá dé Ọ̀yọ́, wọ́n ń ṣọdún ìbejì. Àwọn ìlú kan sì wà tó sì ń ṣọdún ìbejì. Ìwọ tó bá jẹ́ ìbejì, bó bá bọ́ ìbejì, ó ṣẹyẹ o. Torí àwọn oore kan ń bọ̀ tó yẹ pé ẹni tó bá jẹ́ ìbejì, tó bá ń bò òòṣà ìbejì lóòrèkóòrè, wọn kì í kún rèwerèwe. Ikú kì í pa wọ́n. Ipá ayé ò lè ká wọn. Ipá ọ̀tá ò lè ká wọn. Wọ́n máa ń di àràbà rámúramù. Jẹ́ pé kò sí nǹkan kan tí àkàn máa fi wọ́n ṣe. Wọ́n jẹ̀ máa ń lókìkí tààrà. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jìnnà. Ẹ lọ máa wá ìbejì o. Kẹ́ ẹ bí ìbejì. Káwọn ọmọ yín ló bí ìbejì. Nítorí ẹni bá ti bí ìbejì, ó ti kúrò nínú tajá tẹran tó ń bímọ ṣá. Ó ti bọ́ sípò àwọn aládé. Orúkọ mi ò yí padà, ajé ńlá, àjẹ́ ńlá. Ire o.